Nkechi Blessing. Nkechi Blessing. Nkechi Blessing. Mo rí gbogbo nǹkan tó ń ṣe láti 2019. ẹ̀yin èèyàn mi ṣé dáadáa lẹ wà ṣàlàáfíà lẹ wà ẹ̀yin èèyàn mi ẹ farabalẹ̀ kí ẹ gbọ́ ohun tó ń ṣẹlẹ̀ nínú fídíò yìí nítorí nínú fídíò tí ẹ ń wo lónìí yìí lẹ́wọ̀n tí máa gbọ́ bí Lizzy Anjorin ṣe sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nípa Nkechi Blessing. ẹ̀yin èèyàn wa ẹ farabalẹ̀ kí ẹ wá nǹkan fìdílé láti gbọ́ àwọn ọ̀rọ̀ yìí tí Lizzy Anjorin sọ nípa arábìnrin yìí èyí tí gbogbo wa mọ̀ sí Nkechi Blessing. ẹ̀yin èèyàn Nkechi Blessing ti ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan fún Lizzy Anjorin. ẹ wá nǹkan fìdílé láti gbọ́ àwọn nǹkan tí Lizzy Anjorin sọ. Bó o ṣe máa ṣorí burúkú tó nínú ayé níwà tó wà lọ́wọ́ ẹ̀ tí n bá kọlù ẹ́ ìyá àsunkún kíkorò níbi tó ṣọ́kú sí Nkechi Blessing tí n bá kọlù yálàyà ẹ̀. Ó mọ̀ pé gbọ́n tẹjọ́ ń búra yín níbí báyìí wọn ò mọ̀ tàn yá ẹ ní péré lọ́nà Fágbà sábúlé Ẹ̀gbá níbi pẹpẹ soup wọn ò mọ̀ tán màmá ẹ̀. Kódà o ò mọ̀ pé mo mọ̀ yá ẹ dáadáa ìyá ẹ ni ò tí ì jẹ́ kí n wá rún ẹ torí mo mọ̀ yá ẹ dáadáa mo dẹ̀ mọ̀ ìgbésí ayé tí yẹ ẹ gbé Nkechi Blessing láti 2019 mo mọ̀ ìtàn ìgbésí ayé ìyá ẹ dáadáa sórí tí mi ò bá jẹ́ kó o ṣe kó o tẹ́ tí n bá hìtì yálàyà ẹ kò ní dùn jẹ́ ń gbé ẹsẹ̀ gbẹ kan. Nkechi, just one more pen from you wàá regret ipò wálé ayé. Ìwọ lórí burúkú ọmọ òfò ọmọ ọ̀bànújẹ́ ọmọ ẹ̀sìn ọmọ èpè olórí burúkú ẹ bọ́n ṣe tiẹ̀ tó lọ bú àwọn bàbá Nollywood tó lọ ń kúnlẹ̀ fún wọn ní Canada. Ngbà tó ń ṣe visa Canada ẹ rò pé mi lè bá tiẹ̀ jẹ́ torí mi kì í ṣe olórí burúkú bíi tìyá ẹ Nkechi Blessing. Wọ́n ní tá bá ń jà bí kakúkọ ṣé mo ṣẹ̀ aláyà ẹ olórí burúkú ìyá òfò ìyá àbànújẹ́ tó bí ẹ ṣé mo ṣẹ̀ yá ẹ ló fi rò pé o bọ́ síta ó wá níta ló jalè nínú ọjà lénìí. Nkechi ó máa ṣẹ̀ síkú ni. Sórí Àdótòṣì Gistlover tó ń tì yín lọ kọlu ẹni tí ò ṣẹ̀yìn ó mọ nǹkan tó ń ṣe dáadáa. O ò mọ iye ọkùnrin tó ti lù ẹ́ lálòpá ti bí menstruation ẹlẹ́jẹ̀. O ò mọ̀ tàn yá ẹ ní péré. For the fact wípé gbogbo bó ṣe ń bú mi láti ọjọ́ mi ìsàn kankan láì mọ̀ ẹ́ rí. Olórí burúkú Àdótòṣì ẹni òfò ẹni ìbànújẹ́ tó ń gbèjà ó rí ń táyé tí ẹ kù ni. Ó rí nǹkan tí ayé ẹ kù. Nkechi máa gbé yálàyà ẹ sáré bíi kòkù tí n bá dẹ̀ bẹ̀rẹ̀ àwọn stop tí n bá ṣe show méjì péré fún òní dáríjì yálàyà ẹ tí yálàyà ẹ máa fi ṣán kú ikú tún ikú níbi tó kú sí. Tí n bá kọ̀ ṣe show Nkechi pé èmi ó mọ̀ pé mi ò gbóyìnbó mọ̀ pé mi ò ní lo English. Nkechi tí n bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ o ò ní réèyàn ra ẹ £1. Tí n bá bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ tí n bá bẹ̀rẹ̀ pẹ̀lú yálàyà ẹ Nkechi Blessing Àdótòṣì tó ń gbèjà olórí burúkú akídanidání awáyé má ṣe rere tó ń gbèjà orí tó kù ni orí bí mo ṣe gbé òbò yálàyà ẹ sáré orí tí mo ṣe fún. Just one more firm from you. Mo dẹ̀ máa fi ẹnu Àdótòṣì ni. Màá wá gbé ẹsẹ̀ èmi ò ṣe Instagram o gbọ́ mi in as much tí n bá ti dúró sórí ọwọ́ mi Nkechi tí n bá ń bẹ́ẹ̀ pò wàá máa mọ̀ lójú orun kan bẹ́ẹ̀ pò lójú ayé wàá máa mọ̀ kan bẹ́ẹ̀ pò Nkechi tí n bá ń bẹ́ẹ̀ pò kò sí bọ́jẹ́ bó ṣe lè tà tó ìyẹn furu ẹ
a máa wá analyze ẹ̀ ìwọ èṣìṣìn ló ń yọ owó mi tí n bá bẹ̀rẹ̀ pẹ̀lú ìyálàyà ẹ̀ èmi ò máa ń ṣe àwọn tẹjọ máa ń ṣe tí ìjọ tí wọ́n kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ gbogbo àgbáyá mi tìtì torí ẹjọ́ là ń bògùn rò ká tó sà á mi kọ́kọ́ wá fún ẹ ọmọ mi ò wá fún ẹ ẹbí mi ò wá fún ẹ wàá kọ́ believe pé o fẹ́ gbèjà olórí burúkú àdó tó ṣì àbí I'm not your regular customer nígbà tí mo rí kọ́mẹ̀ntì olórí burúkú ìyálàyà ẹ ní last year torí pé èyí ẹ̀ ni mo fún ẹ one single fem Nkechi fem ọ̀rọ̀ tó sọ ni máa wá fi ṣe show fún ẹ ìyálàyà ẹ ò ní rúlà tó dẹ̀ máa rí aroma àti flavour èpè gidi wàá máa gbọ́ ọ̀fọ̀ ò ní lè sùn bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ because mi ò mọ̀rin fín tó wà láàrin èmi àti ìyálàyà ẹ mi ò mọ tí mo gbà lọ́wọ́ olórí burúkú ìyálàyà ẹ tó jẹ́ pé wàá máa throw shade sí mi ò mọ̀ lọ́rọ̀ kan ṣá ẹ̀yin èèyàn nígbà tí gbogbo kinní yẹn ń ṣẹlẹ̀ àṣà àráwọ̀ oríṣi.